fun awon to kojale lati se iwadi ohun to sele lateyin wa o sese kanji se ko to ohun to sele ohun tori e la fi n tepele mo pe ka mo nipa itan iyen gan la fi n kin ka bo si eni ninu itan ogbonjo ninu osu keta pelu won ti ololufe yin Oladeni Salaudeen your standard presenter ogbonjo ninu osu keta ni okan din ni adorin ojo le to tumo si pe oku ojo erin din ni orile nigba ti odun ile afi pari ni ogbonjo ninu osu keta odun 1950 ijoba orilede South Africa bowolu ofin Group Areas Act le to pada je opakutele fun eleyameya lorilede ohun Group Areas Act yi ni akole ti won fun ofin meta ototo ti le igbimo asofin South Africa bowolu labe ijoba eleyameya orilede ohun awon ofin meta tan ohun si ni pe akoko ofin di alawo dudu lati gbe ni agbegbe to ti dagba soke lorilede ohun agbegbe ohun ni won salesa fun awon to je alawo funfun elekeji awon alawo dudu ni won fi si agbegbe kereje kereje lati ma gbe eto si je elekeja be la mo si pass laws le to je pe alawo dudu budo ma lo pelu ami idanimo to ba fe lanfani lati wo agbegbe teni ofunfun ba wa koni ju bayi lo fun eni ninu itan ogbojo nu osu keta pelu omo tin ololufe yin Oladeni Salaudeen your standard presenter e ma gbagbe lati darapo mo wa ni gbogbo eka ayelujara e de ma gbagbe lati kan si wa pelu okan ojokan awon kan ti e le ri se latodo wa e se te ba wa gbo ka fayo pade lose tun bo o dabo.